tukamu zulumi mutazila be Sure.
gbara níbẹ̀ mo tún dá jàrá ìsúnmọ́ ilá. Mo tún sàtàbà pẹ̀lú mọ́ọ̀ríwá o, gẹ́gẹ́ bí àdúrà sí o, kí n tó lọ nínú rẹ́kọ́ọ̀dù olùwà dàgbogbo wá lálẹ́ ọjọ́ yẹn. Adarí rèlé wa ní jihadi ròdù pẹ̀lú mẹ́ta wá ibùsùn ọba wa sùmùràdù súlẹ̀ mọ̀nà ọmọ tẹ́ kí ṣé ká má parọ́ sùmùràdù jáàjì wọ́n ń tọ́jú èrò wọn wọ́n wálé fún wa pẹ̀lú ìtẹ́lọ́rùn o. Lọ́jọ́ kejì aládì àlí àjà á sì ara káàkiri ohun tójú mírì àyìnlé máa ròyìn. Mo dé jàbálì tóró jàbálì nùrù jàbálì àbùkù èèsì. Mo débi tán gbé bí mò ń wọ́n mọ̀ sí nígboro ìlú Mẹ́ka. Mo dé jàbálì rámọ̀ òkè àràbà mo kọjá ní Múnsálíbà. Mo dé mọ́sálásí wọn ní Mìnà pẹ̀lú sàrẹ́ Adija tó kú búra Adija Aya Anabi pẹ̀lú Sayidina Ali. Sàlàlà wálé wà sálàmọ̀ ẹ̀yọ̀kọ̀ oníṣẹ́ ńlá o òjíṣẹ́ wá ìdù. Mọ́sálásí àlìjọ́nú ibẹ̀ ní gbèsè àdúrà báyìí kẹ́kù díràtù àyà ní àjìmú ní ìrùmí ọmọ pàdámọ́ sí orí fún ẹ lọ́mọ gẹ́gẹ́ bí àdéhùn o. Ẹlẹ́gbẹ́ mo ní bẹjọ́rì ti bọ́ ìsìn àpapọ̀ ẹ má gbọ́ dáwàkà ẹ aláṣẹ kọ́mọ̀dà o. Tó ń pe olóyún kò bí o, olóyún kò bí o, wálá ìró olóyún kò bí o, olóyún kò bí o, ẹni gara pàtí òde mẹ́dínà olóyún kò bí o, gara bala ìdè mẹ́dínà olóyún kò bí o. Ọjọ́ ńlá lọ́jọ́ 1972 agbèrè aláti mẹ́ta lọ́jọ́ yẹn la wọ̀lú mẹ́dínà. Àkọjá ní bàdàrí olé ti mẹ́dínà ibi tánà bí Muhammadu pé ti ṣẹ́gun kèfèrí dáyé ọjọ́ òun ìròyìn ó tábójú bá o. Ibi ogun bàdàrí ibẹ̀ ní gbèsè àdúrà gbẹ̀yìn majority voice àtẹ̀yìn barista mẹ́mbà pé kẹ́ṣẹ́gun ọ̀tá tẹ bá ní Yọlá Ànàbì wà mú wọn mọ́dù. Mo wọnú ilé ara mi Ànàbì mo fojú kan sáré mú wọn mọ́ sàlàlà wálé wà sálàmọ́ pẹ̀lú Sayidina Umoru Sayidina Abubakar Bẹ́lá Àjọgbá Fatima àti Bùsùn Ànàbì mú wọn mọ́ sàlàlà wálé wà sálàmọ́ ara mi Ànàbì ibẹ̀ la gbé kìjì mọ́. Mo dé mọ́sálásí mẹ́fà lápapọ̀ mo yan Nọ́bílà méjì méjì yóò nínú ìkánkán kùlìyà Yúwàlẹ̀ pẹ̀lú Fatia. Mo dé mọ́sídìlì Táìní o pẹ̀lú mọ́sídìlì Ádàkì Kúbà mọ́sí o ibi tánà bí mú ọmọdún. Ọkìjì mọ̀ ní Mẹ́dínà mo dòdò ìsúnmọ́nù ní ìlú Mẹ́dínà odò tanná bí ṣàdúrà sí o pẹ́ni tó bá mú nínú ẹ̀ o odò ìsọyé ní onítọ̀hún yẹn kò ní ráṣà onítọ̀hún yẹn kò ní ráṣà. Mo ṣàdúrà bẹ ìbẹ́jọ́rí ti bọ́ yìí sí pẹ̀lá àkàndé mọ́ ohun sùúrù àtẹ ìtẹ́ wọ́nyí pátá Yọlá Ànàbì wà mú wọn mọ́dù. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn 2nd of January 1973 a kúrò ní Mẹ́dínà a padà sílù Mẹ́ka a retí ara apá èyí ta òbí Kàlí Ájì. A dúpẹ́ fọlọ́hún aṣọpẹ́ Fàláwùrà àgàrà bá pẹ̀lú rọrùn lọ́jọ́ kejìlá dé Múnsálíbà
sorun ojo kan ni be lojo keta mina lade si ta se peran so fu a setan ni lade ide dupe folohun so pe fola awura asi koto ko wa je na bimo tilu meka ni lu erosun adu alaji to lo to de ki se mi mo se e alaji to lo Alaji Ali Ajao kan ku silu meka o atawon ton ja ninu oko nilu Kanu ni josi se won lomo Ali jona wola anobi wa mu won modu ori kan bada eto ni ko ran ba e oju ba ni re alaafi o pe lalawi ye woli atali ajila sisi pe lali Out.
baba ti mata mi o ala la ba mi ala ya lowo le o ala la ba mi o toro ni le olohun ba ife ele da e fun e lo mo ba ife o gege bi ade o o toro mo fun e pe la la amudala omo oro ti mo ki o
ọmọ ukọ kunrin bi yẹ n da dẹ ọkọ ala jamu ibadu o mama ala jama awun ni o ọkọ ala jakabi ladu o ọmọ ala jabali ladu o ẹ o nilu bi ijọba èèyàn tó re mẹ́ka tó bọ̀ o tó garafa tó sì dé mìíràn o tó dé mẹ́ka ó mẹ́rìnà o ohun màmá pẹ́ lọ́mọ dání o òtùmù ìyàwó ẹ méjì lọ o tùmẹ́ni mẹ́jọ dání bàbá alájà láwùn mi o bàmá jẹ ìríjà o. Lásìkò tẹ́lẹ̀ o. Ní mẹ́ka mẹ́rìnà o. Lásìkò tẹ́lẹ̀ o. Ní mẹ́ka mẹ́rìnà o. Ẹ lọ túbà nílé Ọlọ́run yìí. Ọba má ṣe yín lálàájì ẹ̀sìn o. Má ṣe yín làbà. Àyìnyàn tó ń dọ̀wọ́ yìí ẹ jọ̀wọ́ o. Alájíjà kú ibú owó ọlọ́yàyà ọmọ alájà balílà jù ọkọ̀ alájà mú ibà ọkọ̀ alájà tọ́wìlà jù ẹbẹ̀ là ń bẹ́ lọ́hùn o. Ọba Olúwa ọba àmájẹ ọ̀rá ṣìṣe láyé mi. Bọ́lá Yàrá ayá kú abi yoro ku abo. Bọ̀láríwá Bọ̀láríwá ya kúkú abi yoro ku abo. Ìjẹ́bú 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 nílé ẹ̀gbọ́n mi o. Orí máa ń ègún àkànbí gari o. Ọkọ sì di ìka bàbá ń pamọ́. Ìjẹ́bú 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 nílé ẹ̀gbọ́n mi o. Orí máa dé gun àkànbí gani o. Ọkọ sì di ìka bàbá ń pamọ́. Bàbá búra mọ́ mi àkànbí adé. Àkànbí sórí. Bàbá tájú dí ni mi àkànbí adé. Àkànbí sórí. Ọkọ sì di ìka àjọkẹ́ orí àrán o. Àkànbí sórí. Ìjẹ́bú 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 nílé ẹ̀gbọ́n mi o. Orí máa dé gun àkànbí gani o. Ọkọ sì di ìka bàbá ń ká mọ́rù. Bàbá ká mọ́rù mi. Ọkọ sì di ìka tù mí. Àjọkẹ́ orí àrán. Àkànbí gani ò rí o bàbá láyé.
Ala bala bi oni le ola o
Sikaba, ile oluwa tambo
Ibrahim pẹ̀lú Babu Salami pẹ̀lú Aja Suwadu Bomo mi bri semi semi mo da mo ku sora nibe mo tun da jara isun mo ila o tun sa sa ba pelu mo riwa o gege bi aduwa ti o kin to lo ninu record oluwa da gogo wa dale ojo ye a o subu nibe a ti ise wa pelu imani adari re le wa ni jihadi pẹ̀lú mẹ́ta wá ibùdó ń bá wa sùmùràdù sulé mọ̀nà ọmọ tẹ́ kí ṣé ká má parọ́ sùmùràdù jáàjì wọ́n ń tọ́jú èrò wọn wọ́n wá lé fún wa pẹ̀lú ìtẹ́lọ́rùn o. lọ́jọ́ kejì aládì àlíyàjà a ń sì ara káàkiri ohun tójú mírì àyíndé máa ròyìn mo dé jàbálì tóró jàbálì inú jabali abuku esi mo débi tán gbé bí mò ń wọ́n mọ̀ sí nígboro ìlú mẹ́ka mo dé jabali ramọ̀ òkè àràbà mo kọjá ní muzaliba mo dé mọ́sálásí wọn ní mìíràn pẹ̀lú sàrẹ́ adija tó kú búra adija aya anabi pẹ̀lú sayidina ali salala wálé wa sálámọ̀ ẹ̀yọ́ ìmọ̀ aládàkì ìdímọ̀ lọ́kọ̀ kóró wọ́n ṣe búrú jíláyé èèyàn tó náà wo sí tọ́lọ̀ ọ̀hún pẹ̀lú tànàbí o ó dálé tòlúwà ọba àdìbọ̀là rìn wá ìyàbùbù mi o àbí òròkú àbọ̀ o àdìbọ̀là rìn wá ìyàbùbù mi o. Ọmọ bí yòrò òdòdó láàárọ̀ bẹ́ẹ̀ ojoojì láti máa rọ̀ bàtà o ọmọ tó tó jẹ́ náà jàrọ̀ bàdá ọmọ èjì gbọ̀jà o ọmọ èjì gbọ̀jọ́ ọmọ òrò tí mo kì í o ọmọ àwùkọ́ gbìnrin bí ìyẹn ń dadẹ́ ọkọ àlà jámù ìbàdù o màmá àlàjà mọ àwọn ni o ọkọ àlà jàkábì ìlàdù o ọmọ àlàjà balì ìlàdù o ẹ ò nílùú bí ìjọba èèyàn tó rẹ mẹ́ka tó bọ̀ o tó gàràfà tó sì dẹ́mìnà o tó dé mẹ́ka ó mẹ́rìnà o ohun màmá pẹ́ lọ́mọ dání o òtùmù ìyàwó ẹ méjìlá o tùmẹ́ni mẹ́jọ dání bàbá alájà láwùn mi o bàmá jẹ ìríjà òkun o lásìkò tẹ́ẹ̀dẹ́ o ní mẹ́ka mẹ́. ọmọ alájà balilaju ọkọ alájà mú ibà ọkọ alájà dọ́rìnlájú ẹbẹ̀ là ń bẹ́ lọ́hùn o ọba olúwa ọba àmájẹ ẹ̀rá ṣìṣe láyé mi. bọ́lá yàrá ayá kú o àbí yòrò kú àbọ̀ o. bọ́lá àríwá. ìjẹ́bù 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 nílé ẹ̀.
Sulaimana, omo ni Rabbi ma.
fun eni gba ti mo de meka mo jise ni kaaba bi pe wo iye odun to nbo se lajo ma gara pa o olola ni Sulaiman omo ni rafi ibrahim dama alaji lola o jare ale aji lola labi sibi oye mi o kata ola bi sibi oye mi o rafi ma Director, se la yo garapa. Tiene un error, su mundo.
baba muda tolo yaya se la jongara ba iru iru sumura tu raji pola re baba sule mona oko alaja kudira tu se la jongara ba iru iru sumura tu aliya jiji moda tata moyo ba o ola de inde si amanu anowo te Ipokia ni won ti bi yin ise lo bere
Ara pa o, inu eru sun mu
alaji ola leye isola mi sha o oko tai baba ba ntimo oko sidika o baba mu si bawo alaga akomiti omo mu ni ra mo sala si ra ti ajumo ni central mo si o ni baba lori sha se bi gbagura ni le omo ami jamu ibaju baba alaja seri baju se lajo garapa ninu eru sumuraju mustafa ku orire sikiru mba eyo oko alaja to ibaju baba alaja rashidaju baba alajimu